wọ̀lú o adé ti wọ̀lú o gbogbo ọmọ Ìbàdàn ẹ̀mí àjò adé ti wọ̀lú o. ọmọdé wọ̀nyí ẹ ṣe kábíyèsí o. kábíyèsí o. Adéwọ̀lú ti gbadé o. àrùsà kọ́kọ́ o. mo forí balẹ̀ forí adé o. ọba Adéwọ̀lú Ràṣídì Ládọjà ni mo ń pèrè o. mo súnmọ́ bà níwọ̀n méje méje mo jìnnà sọ́ba níwọ̀n mẹ́fà. arọ́bà fi lọ́ba pa kàkà kí rọ́bà fi máa yá dìrò mẹ́kọ́ ẹ̀ ṣe ọba ni. ọmọ Olúpọ̀ àlè lò ọmọ Olúpọ̀ àlè ìlú ọmọ ọmọlẹ́tẹ́tẹ́ mo mú jọba mọ́tàlálà mọ́jọ́yè mọ́ jẹ ọmọ ewéwé láṣọ yìí kó. ọmọ Yádolú ọmọ Yádọ̀sí nílé Adéyẹmí adé ọba ìgbàrẹ́ àtúwọ́ lára ọmọ wọn nísàlẹ̀ òsì. adé apẹ́ lórí bàtà apẹ́ lẹ́sẹ̀ o àṣẹ ọba apẹ́ lẹ́nu ẹṣin ọba jókòó pẹ́